Alhaji Sulaiman Lawal Ẹgbẹ̀jí Ògbómọ̀ṣọ́, akọni táwa tó mọ̀ lásìkò yìí tí ò fi ìṣẹ̀ṣe ṣeré, tí ò sì fi ọwọ́ yẹpẹrẹ mú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá rárá. Nọ́mbà wọn ní lọ nísàlẹ̀ ohun bí wọn náà bá fẹ́ mọ òtítọ́. Bó bá ṣe pé wọ́n ti ṣépè fún ọ pé ò lè ṣe rere, ìwọ lohun tí mò ń sọ yìí, ìwọ lówó náà, ọ mọ̀ wípé lóòótọ́ Ọlọ́run ń bẹ lọ́run, ó ń ṣiṣẹ́ rẹ̀ nínú ayé gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ bá ti jó tó jóná gúrúgúrú tán, ẹ lọ́ọ́ kó kúnná dáadáa. Ẹ̀ẹ̀kan lóṣù lèèyàn máa ń lò ó. Oyin la máa fi la, tọ́ ọ bá ti tọ́ sọ́wọ́ ọ̀tọ̀ oyin lé ọ̀rọ̀ pọ̀ ọ̀ wà la. Oyin lèèyàn fi máa ń la. Ẹni tí ò bá róyin ó lè fi fọ́kọ mu. Ẹ̀ẹ̀kan lóṣù lèèyàn máa ń lò ó. Gbogbo ń tán pè ní òṣì tó bá bá ọ dá májẹ̀mú yóò kú òun ayé rẹ̀. Wọ́n wá ń sọ pé èèyàn ò ní rí lẹ́kọ́, àbẹ́ èèyàn ò ní ra mọ́tò, àbẹ́ èèyàn ò ní ralẹ̀, àbí ò ní dá rere kan sí. Ìwọ lo èyí tí mo sọ yìí wò láàrin àwọn ẹgbẹ́ rẹ, ìwọ ebi ò tún pa ọmọ. Pẹ̀lú ògo Ọlọ́run ni ìmọ̀ ìjìnlẹ̀ Yorùbá ń tẹ̀ síwájú ni, kò tí ì dópin lágbára Ọlọ́run. Ọlọ́run jọ̀wọ́ bá wa fàṣẹ sí kó jẹ́ fún wa.